Voilà. Semua bayi dah. Boleh. Aku misku. Semua dah. Aku biar mata. Kau yang dia bawa mami. Jí Jagunlabi kó jà lọ. Kamil. Grandma ní ẹ kú àmúlé lọ́wọ́ mọ́mì yín, ìyá yín. Kí ni túmọ̀ yẹn? Kí ló tí wọ́n fi kí ọ bẹ́ẹ̀ ni? Torí pé ìyá yín ò ṣe kí ni? Kí ló tí grandma fi kí ọ pé ẹ kú àmúlé lọ́wọ́ ìyá yín? Sọ pé torí tí màmá ò sí nílé. Ó ti yọ nísìn. Torí pé ìyá rẹ̀ ò sí nílé, ìyá rẹ̀ rìnrìn àjò ni grandma fi kí ọ pé ẹ kú àmúlé lọ́wọ́. Ó ti yọ nísìn. Ó yá. Lọ kí grandma. Ọ̀la ọkọ Yábọ̀ rú. Bàbá yín dáadáa. Kò jọ mẹ́ta. Ẹ ti sùn lánàá tàbí dé. Tàbí? Ṣé wọn ọmọ dáadáa? Kò jọ mẹ́ta. Ẹ lọ múra sùn. Ẹ lọ múra léèwé. Yá sọ̀kalẹ̀. Ṣé kí grandma wa mú yín lé ẹ̀kọ́ ní ọ̀rọ̀ dà? Okay.